À ń ṣe fọ́nrán yìí fún ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, pàápàá jùlọ àwọn ọmọ kékeré kí wọ́n ó lè mọ bí a ṣe ń ṣiṣẹ́ ẹyìn. Ẹyìn ni wọ́n ń yọ yìí. Nígbà tí wọ́n bá yọ tán bẹ́ẹ̀ ṣe wò yìí, wọ́n á sè é. Ìgbà tó bá jiná tán ni wọ́n á wẹ ẹkù. Ẹkù wíwọ̀ lélẹ́yìí tí ẹ̀ ń wò yìí. Bí wọ́n bá ti wò báyìí, wọ́n á yọ èkùọ́ lélẹ́yìí tẹ́ rí yìí. Wọ́n á sa ìyá abẹ. Ó ṣe sẹ́gbẹ́ kan olówà níbi ẹ̀gbẹ́ ẹkù ní ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ òun. Bí wọ́n bá ti wá kúrò nínú ẹkù yìí, wọ́n bá ti dá a sí ẹ̀gbẹ́ kan, eléyìí tó lé sókè yìí tó dàbí pó yẹ́lò yẹn, òun ni wọ́n á ré jọ. Èyí tí wọ́n ti ré níbẹ̀ nínú àgbá ẹ̀gbẹ́ wọn tí wọ́n á wá tún sè. Ìgbà tí wọ́n bá wá tún sè padà, tí wọ́n tún sè, ẹ́ rí i pé àwọn àgbá wà lẹ́gbẹ̀ẹ́ inú àgbá ni wọ́n ti sè, yóò wá di epo pupa.